ekaaro ekaasa eku yale ta mo ki onile mo ki alejo mo ki gbogbo omo ko to jire nile loko kaakiri gbogbo agbaye yo dara fun wa o ba le leyin mo ki ya le leyin mo ki yin o mo ki gbogbo eyin ojogbo te n fo to nu jawe mo ki gbogbo eyin ojogbo te n fo to nu wagbo ẹ̀yin tẹ́ ń jáwé àánú ẹ̀yin ni mo kí o mi ò kẹ́yìn tẹ́ ń jáwé ẹ̀jẹ̀ o ẹ̀fẹ̀wé ẹ̀jẹ̀ ẹlẹ̀ ẹ̀yẹ jáwé ẹ̀jẹ̀ mọ́ ewé àánú ni ẹ̀jẹ̀ á máa já. Mo fẹ́ kọ́ wa ní gbogbo lè ṣe yìí èkejì àporó ni gbogbo lè ṣe yìí àwọn baba wa máa ṣe kalé níbi tí gbogbo lè ṣe yìí wúlò dé ọlọ́run má jẹ́ kárí àìda tí rọpárọsẹ bá kọ́kọ́ kí ni gbà ò tó ẹsẹ̀ mú ẹ lo iṣẹ́ ìfun àrọ́ dẹ̀ yọ padà. Iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ ẹ gbọ́ iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ yìí àpẹ rọpárọsẹ̀ ó mú yàn nísinsìnyí o ẹ lò ó fún ara rẹ̀ ó padà àbí àbìlù kan ló rọ́lú yàn ayé a máa ṣàyàn ní àbìlù ẹ mọ wọ́n pè ní àbìlù àṣàṣì ni àṣàṣìnì tí lera gbà tó bá ti ṣẹ́wò ẹ sáré gbé lura àwọn àgbàlagbà a máa lò fáwọn ọmọ nídakúreku ẹ mọ tó mọ ìdákúreku ẹ̀kọ̀ọ̀kan ní jẹ́bẹ́ ni wọ́n pè ní ìdákúreku lẹ́ẹ̀kọ̀ọ̀kan báwo ni wọ́n ti ṣe. Orúkọ mi ni Lukman Ọmọayẹ̀dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ẹ bá mi jẹ́ ewé ewúro ẹ má ra àlọ́jà ẹja àkọ́pọ̀ ewé iyanrìn ẹ tú tegbòtegbò ẹ fọ̀ọ́nù ẹ dàún náà sódó tó jẹ́ yẹrin tòjọ́ ewé mi èsú ẹ wo tegbòtegbò ẹ fọ̀ọ́nù dáadáa ẹ dàún náà sínú odó ẹ wàá tọ́jú fòfó olókun yọ́fẹ̀ tó báyìí ẹ lọ ẹ kó sẹ́gbẹ́ kan jíńjà funfun jíńjà pupa ìwo ni jíńjà funfa yàrá bí èwo ni jíńjà pupa èwo ni funfun atalẹ̀ pupa atalẹ̀ funfun èwo ni pupa èwo ni funfun jíńjà funfun tí jẹ́ atalẹ̀ òun lọ̀pọ̀lọpọ̀ dámọ̀ èyí táwọn àgbàlagbà ń pè ní jíńjà pupa òun ni tùmẹ́ríkì tùmẹ́ríkì òun ni jẹ́ jíńjà pupa ẹgún gbogbo ẹ̀ pọ̀ ẹ wàá fún omi rẹ̀ omi tó jáde lára gbogbo ẹ fún ẹ bá ti wàá fún omi rẹ̀ tán fòfó olókun tẹ́ ti lọ kalẹ̀ ẹ dà á sí ẹ wàá da iṣẹ́ ìṣọ́nà méjì ẹ da ìdá kan sínú ọ̀sán wẹ́wẹ́ ẹ da ìdákejì sínú oyin tó bá jẹ́ pé ẹni tí rọpárọsẹ̀ sáré mú ni èyí tó jẹ́ ọlọ́sàn wẹ́wẹ́ ilẹ̀ lò tàbí ẹ fura yí pé àárẹ̀ tí ń ṣe yìí ń wá ń lọ tó bá jẹ́ pé ayé fi ń sanwó torí pé nígbà míì ọ̀pọ̀lọpọ̀ kìí kíyèsára a máa pe nǹkan míì ní màlẹ́ríà
yo wa yo sanewo o kan sadede di laaro ojo keje apa wo lati gbe ara wo lati gbe o ma ya famase kaakiri ni gbogbo gba orewere we ko yi o ologun ba titi ko lo lohun ti mo wi o sun ogun ara buruku danu o ya asasi danu afefe buruku yo ko lara re ohun ti mo wi lo dan o dupe fọlọrun ti won ba sa owo yo ba je sori ito wa nu yin a ma fi lo ogi ni yaleta awon eyan masiko ti won pe ni yaleta yaleta bere lati ago mesan abo aro titi dowa ago mokanla ago mejila losan ti bere osan garin garin ago kan sa ago kan abo e gbo mi iyan ma eyan agbalagbe se kale tori awon omo yin gbogbo ta kakale yin ni se ilu lona yin e ti na 5000 kona yin ni semi n ta kakale e kan se e gbe kale pe gbogbo le se ki sogun owo ogun arun lo jaju ogun arun ju ogun owo lo e ba la fi abambe lara re lo party lo ma lo na ofelere oju a ma ti owo koju a ma ti alaafi ara ni toju ba ti ta alaafi ara sare loku emi omo ina ni lukumo na ma e dare babo gun omo odo agba seri lati omo owo lo oloyin ni e ma lo fun won oloyin yen kun ni e ma lo fun won die die baba won fi nu koko gbona ati gba bi si bi melo kan ti to seri agbalagba abara wo ko ti nkan tete je lare tolosan wewe ni kan ma lo wo to ba ri pe oni arun ogbenu to loyin yen ni o ma lo oje po oruko mi ni lukumo na ma edare baba ogbo mo do agba number ti mo fe fi kale yi o wa fun irufe eyan merin kii se fun gbogbo eyan o iwo to fe beere oro nipa irin ajo aye re iwo lo wa fun o si sanwo iwo to fe wonu yara asiri private group lori whatsapp o wa fun o le pe mi fun o sanwo wobe tẹ́lẹ̀ 5000 sefa ni 5000 naira ni ṣùgbọ́n ní o ti di 10000 o ti di dí mi ẹ̀ ń tẹ̀lé mi irúfẹ́ èèyàn kẹta òun ni kọ́ jẹ́ pé àwọn iṣẹ́ ta ti ṣe sílẹ̀ bọ́yọ́ fẹ́ rà ó torí ẹ̀ pè mí ti bá ń bẹ ńlẹ̀ irú èyí ti ń bẹ ńlẹ̀ nísìnyí kòtònú lọ́wọ́ àwọn míì náà wà ní nàìjíríà bí atude ọyọnu àpòrò ọfà ó wà nílẹ̀ ẹgbọ́ tùràrí náà wà ní nàìjíríà ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́ rárá ẹgbọ́ ọsẹ wa ní kútọ́nu 20000 sefa ni tí ṣe fẹ́ mi wọ́tọ̀ ọbára méjì trant mi ni 30000 sefa ni price ti nigeria papọ̀ mọ́ ti bẹ̀nà ṣùgbọ́n láti bẹ̀nà lọ price kan náà ni kódà ti èdè abidjan ti èdè gabon ti èdè burkina ti èdè niger ti èdè liberia bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ malabo ni guinea ni lọ ìkan náà ni ẹ gbọ́ wọ́n tọ́ ọba ti sínú àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin má torí ẹ̀ pè mí rárá nọ́mbà mi ò sí fún ọ ẹ iṣẹ́ kan mo lè tẹ fi sílẹ̀ ẹ lẹ́ajà ẹjọ́ ń bo láti má torí má pè mí ìní dán lóhùn ìlú tí ò sófin ẹ̀sìn sí ń bo ẹ̀sìn sí mẹ́ ẹ ti gbọ́ o ọyọ́ mu nọ́mbà yìí mọ́ ọ́dọ̀ +234 80 3298 3298 +234 80 3298 nọ́mbà náà lẹ̀ ń wò lójú fídíò yìí.
Your phone number kasi +234 81 33 155 111 +234 81 33 155 111 Number mejeji hotline mi mejeji lo wa ni WhatsApp. Your phone number lady bena +229 546 519 28 Oni loju video yi +229 546 519 28 Your phone card ekeji re si +229 546 519 29 +229 546 519 29 Namba orile de Côte d'Ivoire ikan ninu re te wo ni sale sale to nbola do mi ni orile de Benin de ga koni bi tunde mutos bi eyin oja tunde mutos de ga ko Benin odo mi lagbara Olorun ba be ri ose kan abo to wa orile de Benin yo ye wa koni ye le ire o ire kabiti ti video yi ba ti olowo to ba de mole ko ni je fun mo fi le nsara ni iyoku mo ka to pe ko le janfani fun gbogbo omo aye ni ke se pe tori ti e tori gbogbo eyan to ba ti wa dowo owo na tori pe ofe lo gba won o kere tan eyan ogun tabi eyan mewa bo ba se fe ko lowo oke o to be ni won o se keyan to o wa ara nu gba la todo Olorun gbogbo bi taru kan re si gbogbo bi taru kan re si Olorun olojo oni o pelu ile to mo yi fore airotele lo re dunu ko fi yale gbogbo wa amin ire o.